ya ti ni kan si wa si ba kan wa kudu bi haji la mara kan ala fatiruku ala ala fatiruku ala fatiruku duniya nuha kan wa jannatu tad'ukum ruwaqan ala faj'alu shamulati faqan wa khallu alladhi yashunu aqan wa khallu alladhi yashunu aqan
Most of my living is thank God. Only by the Christian background, I'm here with God. Thank you.
pé ẹjọ́ táwọn fi mi ò mọ́tò nílò pẹ̀lú ọlọ́run àbájọ́ sọ̀rọ̀ tó wà rẹ̀. So máa mú iṣẹ́ jáde sẹ́wájú ẹgbẹ́ tí mo kó fún mi ní kára jáde sẹ́wájú tó tó sáà padà mí jáde tú yẹn bọ́ wọ́n ṣe fa nígbà padà fún wọ́n sí wọ́n káàkiri. So ní one press mark so mo ṣe máa sẹ́wájú mo tó ń lọ sí gbogbo mo lọ sí bẹ́ẹ̀ mo lọ káàkiri kí n máa lọ press nílẹ̀ pé májèlé ti kọ́ ní sèpè so ọlọ́run ò gbàbẹ̀ fún ọlọ́run ò gbà fún mi bẹ́ẹ̀ àfàdé sẹ́wájú after that sẹ́wájú àìmọ̀ fàdé sẹ́wájú owó iṣẹ́ tí mo ti kò underground ti pé tí mo lọ tó wáyé bá ti pé mi ò wá fèsì ọ̀sẹ̀ fún dájọ́ ọlọ́pàá àti dájọ́ mọ̀ máa lọ fún volunteer ni pé èmi fẹ́ẹ́ ló. Àìmọ̀ wá gbogbo ọkọ̀ ṣàdọ́ àhẹ́ ìgbìyànjú ni àwọn ohun nípa ṣiṣẹ́ ọgbẹ̀dá mi pé owó ń tẹ̀ bí e bá ti kó pọ̀ náà ní ilé ìyẹ̀kọ́ ilé òkè ẹ̀kọ́ àwọn sọ fún pé ó ti parí wà lọ máa lọ wẹ̀tì ní ní gbé bí ìgbà ni pé gbogbo àwọn schools tí mo ti lọ yẹn mo ti lọ sí ui mo ti lọ sí mo ti lọ unilag mo ti ran àwọn ènìyàn ọ̀dà ìgbọràn kí ló dẹ̀kun lẹ́sì oṣù ọ̀hún náà ní mss gbogbo pẹ̀lú àwọn primary school máa ń lọ sí mss activities kan tí mo ti rí àwọn tó ti wà ní institution tó ti pè mí lẹ́sì oṣù pé máa ń lọ so but bàtà náà bá máa ṣe ìgbà tí mo lọ́tọ̀ wáyé láti ẹ̀ wọ́n lọ so i have to continue my ilé gbé o àtàdé pálífà mo lọ sí pc mo ṣe dáhùn mi mo ṣe wáyé mo ṣe pc láàmì ìlà méjèèjì wá òkè ẹtí nìkan ti ẹni mo bá dà mo ń kárí àgbà náà bàtí mo máa ń dúpẹ́ mo ti wà ní pálífà pé mo ń mo ṣe mú o bàtí mo wà ní pálífà yẹn. Ọjọ́ ọkọ̀ wá láti ìlàrọ̀ nígbè sáyé mi jẹ́ ẹ̀rọ ní kúkìrì. Ìbànú àgbẹ̀lá ìlọsípòrì mi ọlọ́run lò ó fún mi púpọ̀. Bẹ́ẹ̀ni òkùnkùn oríire fún mi púpọ̀ nínú ayé. Ọjọ́ ọkọ̀ wá láti ìlú orí ìlàrọ̀. Wọ́n á sọ fún mi pé ọmọdé òkú sílẹ̀. Bàtí gbogbo náà ní kòtí nígbà ọmọdé òkú sílẹ̀ bá ń sọ fún mi ṣúùs. Mo ti dá nǹkan ọmọ mi síwájú ní àárá dáadáa mo ní ìmọ̀lẹ̀ lọ sí sẹ́sù mo ní ìmọ̀lẹ̀ lọ sí sẹ́sù ní ọmọ sọ́kẹ́sù mẹ́ta ní ìmọ̀lẹ̀ lọ nígbà lọ pẹ̀lú fáàrí tí ọmọ tó máa ṣe nígbà tó ti lọ́yẹ̀ nílé ìmọ̀lẹ̀ lọ kọ̀ọ̀kan. So bàtà ọmọ mi síwájú ẹ̀ ní ìmọ̀lẹ̀ lọ ọ̀dọ́ máa ń wá bá mi pápá ìlúyà pé oyinla fi ṣe fúlùkọtì ọmọ ṣe france laboratory technology wíwọ́n àwọn ẹ̀yìn náà lọ́pọ̀ ní kórè lọ́pọ̀ fúlùkọtì láti ṣe àti kúrọ̀tì mẹ́tì ìbálòpọ̀ dàbí láti ṣe ẹ̀dàtì ọmọ àwọn ará nílé mẹ́tì ìmáfẹ́ ìbálòpọ̀ àìsàn wọn pé wájà sọ ọkọ báyìí bàtà wọn dé ibẹ̀ mi ò mú jáàmù mi ọ̀ pé wọn ti pín ká jáàmù ọdún mi so. Àwọn ẹ̀ka bí dé padà ló ní àwọn fi tèmi dé làbúdà wọ́n ti padà wá pé wọ́n ti ṣẹlẹ̀ ní pé fọ́ọ̀mù kan tó ti máa ń ta ní sìn àtà ń pọ̀ ìkọ̀ ojú àbẹ̀kọ́ ní airways lórí ká ìkọ́ láti ní ìsinmi ìdílé ẹsẹ̀ ojú àbẹ̀kọ́ ní airways ni wọ́n sọ pé pátá ń pọ̀ wá ń ta àti wá ń ta ó ní pátá ń bá wọn ṣe ń gbogbo àárọ̀ títí di ọ̀sán ó ní pátá ń bìlà rò ẹtí mo bá kọ́ ẹtí mo bá kọ́ ẹtí mo bá kọ́ ọjọ́ tí mo bá kọ́ mo ti fẹ́ mi nílẹ̀ ẹ̀kọ́ náà mo ṣe ká kọ́ owó fọ́ọ̀mù tí mo bá kọ́ lé mo náà ló kún ọ̀pọ̀ ẹrù mi ẹrù méjì náà ni mo gbé kọ́ lé èyí ni ẹ̀kọ́ kan tí mo fẹ́ kọ́ ọ̀hún wa kọ́ ọ̀pọ̀ àti ní pé kí wọ́n ti sọ pé wọ́n ṣe èmi àyọ̀mọ̀ náà dára kọ́ bàtà àwọn ọ̀nà service ọjọ́ tí mo lọ sí ìlànà ghana mọ̀tò ọ̀nà ògbé ayé méjèèjì tí mo gbé ayé ní ìwé lókè rẹ̀ sami books ìwé aṣọ mẹ́ta ni mo ń wọ ìlànà mo kọ́ kó sórí ìwé yẹn ẹrù tí mo pa lọ sí ìlànà ìwé ọkọ ṣe ní ìlànà ìfẹ́ kọ́ra lọ báàgì kan ní ìlànà àbáyà ọ̀sọ̀ ọ̀tọ̀ so mo tún lọ àlọ́ ọ̀nà lẹ́yìn láti wọ́n á lọ sí sami pé tí mo ṣe ń
So mo ba ko mo pila ni kung ano ba? Ano ba yung mga tao na nagdala ng mga si Timbalo ang hindi siya mukha na kung ano ang sa kung saan siya nalo. Yan yung ba? Kung si Pate pili siya kung mo buo siya lo. So si Pate ay mani ni Rosa. At mo nila mga wasu. Eh na kapag mo ko mo ni na mo mo ay yun ang isa na. Or ni na kuya mini o siya kung saan Mario,
So
profit of 1 by 1. My project I develop, because they are, okay, and you don't have to start along with them. That was that. So then you work by companies and everything workers. Most of our employees, you know, go to do. More than you need to come, not to come. More than support my brother. And then I come out to most of them, me carry on with my other staff. That was 2005. Mas aku I start to realize that me still get important question. Because companies don't know me, who will be the first in the audience. Credit is one of the top of my mind. When it's okay, 50 most of our list is 50 of us. Team of patients here, and I said, okay, let me go out and look for Sharia. So the Sharia will only be university. But I go for Sharia. Man, make a 10th person from me. So I now developed interest right from my seven to teach someone. But you just tell them to my point. But you have to call some of the conversation teacher in this service case we know. Then I went for professional diploma in education. And I had that one. From there, I stepped up for registration as a registered teacher. I don't know.
so I will still accept my mind to become back to engineering. But when it comes to engineering, it will be for media, not as such. But I need it to be professional. What can I do without professional practice system? So, we can pay that more, we are motivated. And, when I get the customer, what do I motivate me now? Yet, the way you are scratching it. Need me, area. I got to have a model in Dr. Dragon Smith, who dies 2013. And so that time, I seen it as somebody I'm a person. I never for once in my life thinking of something that I know. But when I read his history, each time I always say I want to have. I want to be like him. Dr. Ramos, you have to be a great. And I have a motivation again. In Baba Imam Oshigwe, this man, from Kole, Ode Obashashi, he really motivates my life. I always think big. Anytime I remember that man, I don't have for him, Baba Imam Oshigwe. I always think from that direction, that what is this, what orientation has this man got in? So I have this motivation of this man. Let me from one person and the other, I build from there all. And motivation me to move on over and say, move on, tell them about what is going on, and motivate me. That's what we will show up. Because I always feel challenged. This time people bring something to me. I see, yes, I have to move with it. Each time I see anybody saying something, I always think we have to move. And they motivated me in that direction. I pray Allah for them to start out on goodness. So we did leave it to the way and be motivated with respect to me. So I think we're going to talk about what I'm going to do as well. I think we're going to talk about what I'm going to do. I'm going to talk about what I'm going to do. I think we're going to talk about what I'm going to do. Because I'm going to talk about what I'm kini ko ti o bi oruko e kini a fi so yin nipa jumo yi ade kini ro to ti awon nkan ipinida lati o ti de to ti e ko gbogbo to ke ti ti de de kini awon ko to ro ko to ko to ko nkan ipinida lati gbo to ti de ati gbo to de do kini e ma sa pa lati le se si ka ba le so alhamdulillah. Akoko joko wa joko wa yi joko wa ti fẹ ṣugbọ hasina Amiru Temi o ni asese professor Dr. Olalade ala police ẹdọ adesikuna ọrọ asọ pe. Apo Moshe, that way, orientation, our brother at least. It started from long ago, because I met the other brothers on the journey. I think the origin was the time we tell our students that our court had a problem with that. After some time, he transformed himself to the standard of the. So from there was a meeting after that. And then I was at the meeting that the Prime Minister called the brothers. And said, meeting the committee is nothing to be what is in the parliament relationship meeting. Why can't you think outside that and think of how you can benefit the woman? And then we now went to Adebule. In a particular year, I think 1998, and I'm not down by the woman voice on the tonight. So and when we are there, and that was the first time we said we are moving on and we pick up the task and run to it. But the name and the job was suggested by Baba Mamuda. But later, as we are working, I appreciate we need a lot of things. I would have said a platform, we need a platform to operate. And about 17 years ago, then some brother said, I want
control. We went to our campaign program for them. Under a platform that we open it, let it be open ended, which anybody can come and serve Allah. It's an opportunity to serve. And we make it a friendly platform for everybody to work. And that is there, we started it. And we need that in a platform. And that platform just communicate the level ground for anybody that wishes to work for Allah that can operate. So that was the reason. And with any challenges, I must say that gratitude has always been our attitude. Alhamdulillah. We believe that we see any two of any challenge. Alhamdulillah. Now we can in our form of the situation. But we started to see our individuals differently. I can't afford to say it this way.
Ati ni kosi wa siba kan siba ka wa kudu bi haji la mara kan mara ala fatiruku ala fatiruku.